silekun ore tutun ba wa silekun ore edo yo da fun yin pupo agbawo cash yo da fun oluwo gbate omo re wonu Oluwa Bukola. Igbodun odun kan mo be se so le bo ni. To ambosaiti. Ada. Se igbo to wo pe eyan la bayi lo ye ko wa bi odun to si pe mi. Se wa ni wa ni mo nbo se. Mo nbo. Ko si wa la. Bo wa ni se pe kilo ko ene amali ajo wa ko si wa la